Oruko mi ni Prophet Theophilus. Micah. Eni ti Olorun pe. Theophilus. Iranse Olorun alaye. Evangelist Alekuwodo. Mo ti pon wa lose ki won ba mi, won ba mi gbadura fun mi parale. Abi ikuta ni won ti ba. Hauri Masaira. Micah. Hauri Kahinda Kahaira. Micah. Gbogbo eyin to ti dabi pe ko fe da fun mo. Micah. Iwo tell you there's have a television, Micah. Ara odi orun, Micah. Come on, for gbogbo biloki to tati to sibe. Gbogbo traffic in the year. Awon last mo odi orun. Ko ba ba ni bolu le. Tori to ba fe full package adua yi. Won di ti iranse Olorun ma ba wa sise oru. Ni combination mi ati won mo ma fi so won ni soru, Micah. Ma fi so won ni soru, Micah. Ko we ni dayo. Ma pe ri o. Ah, ma pe ri o. I'm a very importantly. Mo wo re lowo.